الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. إنهم أتوا si Joko sama Sheikh ini tafsir sama Tuan Syed Mu'adhi Bibar ini miskutun yang sama Yawan ini seslah yang ini aku hijau jadi tiba ini itu lompawa soklan ini Al-Quran Allahyuhu lannabwa Muhammad sallallahu alaihi wa sallam Lusif Mu'adhi pantolong sokale aki wa ko rire rire na olanda ko je ko kale amen o wa ni na de sitan banne ko muhammad sallallahu alaihi wasallam islai fo ko ta o yan ba pe jo ni wa yi bayi ile ni wa ma pe ni hila ko dikir bi ta o yan tin pe jo to ansi ati allah isiru ita won to ri ko ansi nitori pe ta o ma ansi yen dari kelopo-lopo apa mali masila ila hati Allah ni buat Muhammad Tuhan Tumawi habis ini mala ila Allah dan itu sobe ini bintang sisi cucu odmu ibu dari odmu ibu nama besi kongasi la ila hati Allah buat Tuhan ku cabo silul la ila hati Allah aku buat mala ila Allah ini sini biti mati sisi cucu odmu ibu Mantap itu kubitan sih kuali kuni kau sekali. Orang mama abia hamalai kali. Orang lu mintan kuijo ni mintan kuijo sih. Orang sih makutobi. Ini kau semua bagana ni. Orang orang suatu kuburan tu aljana le. Aljana ni yang semua diri. Allah. Aku diri orang guru le nan. Jatuh basi kau orang dia aljana le. Aje kuwa si ojo kokoro ati ri wo ju e ti won se yi lo ma ma le ta ni be inna te ni won be ru yen se won ri ri ma ni won ri ri e lo ti ba gbe won ri na ma si mo ru ya boroku ti be be won o ba sa fun ju yen se sa yi lo ma ma le ta ni be ora to ba je be je bi si ti mo ti fori je gbogbo wa be lo be le da wa o le yi ko lon si ka ri amen asoke lagbaja tame dodola kun ewa oni nikan won to wa so foriji awana ola ile da wa so ipe awon en titi ma wa gbogbo gba awon ile ni to se pe ko le si si ka barin ka pofo mo foriji awana pe o o si ta bi mo pe e ri pe ninu oro ti won ba wa so awon sheikh menu ba ipe tele tele awon si lori ba awon si suna awon si lamo lo mala yani pe awon si suna na pe se to won si o ma suna bi je ale da ko ma sugbon lo won be le da wa sa alhamdulillah na nu lo lo se fun won isi mu yan lo ma fo dodo han ti ma gba ọpọ nínú àwọn èèyàn tó ẹ pé yóò rí òdodo dúdú yọ hàn àfi bí ìgbà tó ṣe nílẹ má agídí òbí jẹ ìfẹ ẹnu òní gbà fún àìmọkan ó di lọnà so ṣùgbọn ọlọrun bá ṣàánú tiwọn wọn láwọn ṣe má àwọn ṣe má rà ní lẹyìn wọn á rò pé nígbà tẹyìn bá sọ pé àdádálẹ táàjọ ń ṣe mi ò ní í ṣe má ẹni táàmà ń jọ ṣe yóò fi mí lẹ onífimí sílẹ tí máa sábà ṣẹlẹ ọ̀pọ̀lọpọ̀ lórí òdòdó àmọ́ wọn fẹ́ dì mú torí kí làwọn èèyàn wù sí bàbá kan ó wá sí ọ̀dọ̀ alóbòmọ̀sùn wọn á jẹ́ ọ̀kan nínú ọmọlẹ́yìn ọmọlẹ́yìn bọ́ọ̀lù wọn á ní òun máa ń gbádùn ìdánilẹ́kọ̀ọ́ wa wọn wá mọ bó ń sì fẹ́ fi ìdùnnú yẹn hàn dúpọ̀ wọn gbé nílé ìdọ́sìn kàyíwá ó sì dẹnu ramadan ìmọ̀ ni ẹ fi mílíkì yẹn fi sílẹ̀ ẹgbà islam
Wahai kesihatan orang ini, latar dia lain tahun kau ikut Islam loh. Cuma kila kila rayu. Kau itu mabelu. Okolo kau na jinu aku sifat walabi aburade Islam. Orang fumualati teli sunnah, tuan cuma tuju sunnah lona. Ituri kila rayu. Awak tolong warna lawa. Tak dia kon entara yung doba umak ngoso tele tele na. Omi yesa ba feno sing kakan juko fi warof lo. So esi main pin isi tebi ba. Minu sari temi ni darami. Toba di lo lagu inda kiyama. Olo ele dayo takal kubiliri lo toto ni. Iyon mo aso ojo benda kiyama kukiluti. Tufuaje ke ibi atana bi takakse. Takakemba nabi bauna ta nabi bakin suriri. Wa entu pi'ruhu tahten. Bela lom so teba telita nabi sallallahu alaihi sallam. Eman. Nabi towa amana tenya tebe tenye visina. Oane ni tebe tiye. Oda zubi tenya bari ile maslas kodoti. Toko lati ba. Yon bari oja. A dupe fọlọ mọ bele da wa o asiba on se aba won yo lori ore nla tolo won ba se fun my bible olohun ba omo pa oni ka lu tuwa da saida amen tla fi kọlo mi le nge patan bolo na mo gbo tan so e ti mo so yin na mo ba kon so ju amen ti mo ti gbo n ba se class second ba so won so ba mi po gbo pe mo an so ipi teni to ku to ba fi omo kan sile iyawo atoma abo ma bin sile omo kan omo bin ati iyawo sile eni to tu ku da to ma bi le pe so fi sile ona ni baba tabi mama da to sa we le mo ku awon yo ku to ku yen rara o Oh ya jogun sura tekun. Lero lero. So ni o ba le. So awon yo ba awon awon ni je gba roro e won ni. Yo ko si je gba roro. Yo ba ni so pe awa wo. Adawe mo. A ni jogun kin. O ti wa won so bi awon mo yi. Ya no ko du ja ma lo. Ah, you value go ni fe gba. So yeah, it mo have fire of them e mo fe si wa ko ko ta mo wa mo. To pa ta ki ko ko e yan ti ba wa mo ki yo. E ri ka won e ti wo wo gan e tu wa. Ki lo a ti e ma si tu wo lo. O si ona kan ti owo le le ma mo ti oba. Nitori pe ma ga ti gbogbo nkan yo ku lo. Okay, ta ba wa le gbiyanju lati wa ma a je pe a ni amu mara afarada lati kaburu aboku ma nke ni ti o ba wa ma e ri pe joko ta joko ina ni joko pa wa ma ni a o le ma rorun fe lomi lati wa le ki o ma ṣugbọn lo won ba ti o ni ki e ma je ni ti o ko itutu karun to mo pe mi o ni lo gbọ ati baba ati mama tawon agbalagba tawon odo gbogbo wa wa sibi wallahi mo ba yin o ore nla ni ori e anabi muhammad sallallahu alaihi wasallam oni man salaka tariqan yalzamu fihi ilman sahala allah lahu bihi tariqan ila jannah ani kan ti wan to zona kanati fi wan olohun be le dawa yóò tara rẹ̀ sí ìdẹ̀kùn fún ojú ọ̀nà jẹ́ ọba wà lè jẹ́ka ọlọ́run dákun sí rọrùn fún gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yorùbá wa wọ́n máa ń gbìyànjú máa ń fẹ́ wá ma ṣùgbọ́n wọ́n máa ń wá súkẹ́súkẹ́ pín ìpè sálẹjọ eléyìí ọ̀dà tó so nítorí pé ètò èèyàn bá ti fẹ̀mí sí pé mo fẹ́ kọ́ ẹ jẹ́ ká kọ́ dójú àmì ààbọ̀ ọmọ òwúlò ààbọ̀ ẹ̀kọ́ ṣàǹfààní ọmọ lè fẹ́ sá ẹ̀yin bàbá àti mọ̀mọ́ ẹ̀dá pẹ̀lú mọ́gbà fún nítorí pé gbogbo àwọn olùmọ̀ ńlá ńlá tó ń ṣàlàyé ẹ̀sìn fún wa wọ̀nyí táwọn náà bá sáàjì àwọn àmà ọ̀dà gbogbo àníyànjú nìkan jókòó ti lọ
So awana alara uli masi si buwata ati dapama eja jeki irawokan so gulo funare gulo fawa gulo fububu arayi kutili wajaja wanda josi vijadi wana nikawa hano siya na wafama mawa nifa wama isi lekyo esi marana wano babu bo wana tobi file ramalo adua temenji ogweni ilu kono ala nololo wala wango si jeki da fujusu yo te kwase amin sunna taba komata wana niki ama filo imawa nitori pese nini no sunna yin si wala adan ninu adadale yin ma si wala adan yin ma si sofo tori o kan ninu principle ta won lo ni pa sunna fi lele to tododo wana ni pe la qillata ma sunna wala kathrata ma al bid'ah wani ko kiri lupi ma to aja ke ta se sunna o asi mo se le ko ta opo lupi ma to aja ke ta se ko adadale Solomon bele da okun gbogbo wa. Ola ile da kona gbogbo wa lowo. Ito ti da ninu oro wa. Olorun da kun ma baje. Ito ku de ka tu. Olorun ko ba to si daada. Da tolo man si fa won eru re ni Ramadan. Olorun je ka no ni kin ni be. Origin bi bokun na lorun eni ati ke Olorun. Olorun ko je ki gbogbo wa na ni kin be. Awon sheikh na Olorun ba ko de ka ri won pe. Ile kun daada won Olorun ba Kutu baba asifuwa Lekun dada Olam kutu baba asifuwa Amin Kutu kudia katu ni noro Olam kaba adu sida Amin Wasi dada na kusikari Amin Subhanallah wa bihamdik Asyadu an la ilaha illa ant Astaghfirullah wa atubu